Baba MC Oluomo alẹ́gàn support gbàkó ni o alẹ́gàn wà lẹ́yìn bàbá ó wà lẹ́yìn chief o ó dúró ti chief gbọ̀ngbọ̀n báyìí ni o gbogbo alẹ́ Oòduà nation pátápátá wọ́n fẹ́ máa lo divide and rule fún wa ni ẹ má jẹ́ kán lo divide and rule rárá àtọ́ we are one love Yorùbá ti gbọ́n ojú wa ti là àti kúrò lọ́mọ wa àti kúrò lọ́mọ àná èmi làwọn àgbẹ̀dẹ MC Oluomo Koko Zaria Zagaza gbogbo wọn pápátá aládò bàbá gbogbo wọn pátá náà wà lẹ́yìn oṣù Sunday Igboho ẹ̀yin ẹ sọ fún ọ tó bá sílẹ̀ yẹn kó jáde wá sọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀ yẹn máa má jẹ́ kẹ́nìkan máa fọ́ọ̀mù kan tó yẹ kó máa fọ́ọ̀mù fún wa ẹ̀jọ̀ má yẹ kó máa fọ́ọ̀mù kan tó yẹ kó máa fọ́ọ̀mù fún wa àwa lọ́mọ Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ ẹ ti rí àwa nìyẹn Lagos State one love one voice one sound one step. Oluomo kò ní kẹ́nìbọ̀dì má wá sí kò in fact full support ló support Yorùbá nation mọ̀dẹ̀ àṣọ ẹyin pé gbogbo àwọn abọ́ ẹ̀sẹ̀ pápátá ọmọ cover ọmọ defend ọmọ Yorùbá they stand beside us they stand behind Yorùbá nation. See, cause of Yorùbá nation is not going back. The cause of Yorùbá nation is not going back. Is not going back. Mi ò ní much time láti waste. Ọkàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ní gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá nílé lóko nírìn àjò. Bó la fẹ́ fi rú bí fún Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ta ló lè kú? Ta ló ní Yorùbá kọ́ ló lè kú? Ẹ káàbọ̀ èèyàn mi, ta ló ní Yorùbá kọ́ ló lè kú? Yorùbá ló lè kú. Yorùbá ló lè kú tẹ́ bá mọ̀ ẹ lọ wádìí ìtàn dáadáa. Ó kéka tẹ tí Yorùbá nation bá ti lọ ṣé wọ́n máa wó Èkó lọ sílẹ̀ Ìgbò làwọn máa wó lọ sílẹ̀ Haúsá. Ẹ má jẹ́ ká máa tọrọ wa jẹ́ ká máa bára wa sọ tó yẹ ká bára wa sọ. Kéèyàn kan máa pàtàn tó yẹ bá ní Lagos is not my land. Gbèrè lẹ́yìn tó bá ń sọ bẹ́ẹ̀ tó bá di on the 3rd ẹ máa mọ̀ àwa ti kórè o àwa ti kórè àwa Lagos Island Lagos mainland Èkó akéde Èkó ọgbọ́n ìlú arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ àwa náà rè o on the 3rd lẹ wá mọ̀ pé Lagos State Yorùbá ló ní Yorùbá nation is for Lagos State Yorùbá nation is for Lagos State. Èkìtì ń bẹ ni oní nǹkan tó máa jáde níjọ́ lọ́n the 3rd I'm telling you Èkìtì ń bẹ a máa surprise yín ẹ̀yin náà kú mọ̀ pé gbogbo nǹkan ẹ̀kọ́ ọ̀tọ̀ lórí ni ọ̀tọ̀ọ̀tọ̀ ni I'm telling you no going back yes ẹ máa mọ̀ Èkìtì wọn sáré lọ ya ọ tẹ̀lé wọn bàbá Chief Sunday Igboho wọn pọ̀ rẹpẹtẹ inú bàbá gọ́ndùn pé Chief olóyè bàbá àgbàlagbà Sunday Igboho owó bàbá dámì arógun máa máa sá ọkùnrin ogun jagunjagun lójú ogun àbá ìjọ on the 3rd July 3rd lè wá mọ̀ pé ẹ̀yin gangan on the 3rd lè wá mọ̀ pé ṣẹ̀rí Ọ̀yọ́ yẹn wọ́n yá yín lò lọ́wọ́ wa ni ọ̀dìtọ́ la máa convert in sọ́mọ Èkó I'm telling you àjẹkọ́ mọ̀ pé Lagosian ni the only Lagosian tó kọlà tó fìlà ṣe ID card ẹ̀yin ni I'm telling you ẹ gbà bá ṣe sọ ṣé bá ṣe sọ lọ ó ní kí rédíò Yorùbá nation no go back gbogbo àmọ́ àwọn abẹ́ àwọn on ground pam ó ní kí n máa gbé gbogbo United Nations wà on ground NATO wà on ground OAU wà on ground security wà on ground ẹ máa mọ̀ pé akọni Yorùbá Èkó ń gbẹ̀yìn Èkó dẹ̀ ní gbẹ̀yìn láéláé ipò kínní ni
even though gbàtà ṣe wà nù Nàìjíríà gan number 1 ni wọ́n ti gba wa kó nù Nàìjíríà ti wá dá wà àti di Yorùbá nation àwọn sọ fún mi pé nothing dey happen o we are going to show you bro yes Lagos is kí ló ń ṣe yín náà ẹ má ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ o ẹjọ́ nítorí Ọlọ́run ẹjọ́ à ń bẹ̀ yín nílé lóko nírìn àjò à ń bẹ̀ gbogbo yín nílé lóko nírìn àjò ẹ̀rẹ̀ máa ò tó lórí burúkú tó wà ní France yẹn tó ń pariwo àpọ̀lọ́ra àbí kí ló kọ wèrè yẹn máa wò rárá kò ń ṣọmọ Èkó ẹ bá yẹ kó fi ti Èkó bẹ́ẹ̀ ní ẹlẹ́ni o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ kú dédé ìwòyí o níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ nípa bàbá wa Chief Sunday Igboho and ọ̀gá wa MC Oluomo. Ẹ jọ̀ọ́, àwọn ò fẹ́ ìjà láàrin alágbára méjì. Wọ́n níbi tí alágbára méjì bá ti jà, wọ́n ní kókó ọbẹ̀ ò ní gbérí mọ́. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yí pé bàbá wa Chief Olóyè Sunday Igboho, bàbá wa Ọlọ́run ló wọn ní sábàbí fún àwa Yorùbá pátápátá ni. Wọ́n jẹ́ aláàánú fún wa, wọ́n jẹ́ olùgbàsílẹ̀ Yorùbá kó papọ̀. Tá a bá ní ká wò dáadáa, Chief Sunday Igboho ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ọ̀gá wa MC Oluomo àti mọ̀ yí pé ọ̀gá náà jẹ́ fáwọn onímọ́tò ní gbogbo Èkó up national progress. So wọ́n need láti bára wọn jà bí òye tèmi, bí mo ṣe wò ó gẹ́gẹ́ bí òye mi, and kán bára wọn sọ ìtúnjọ òdodo ọ̀rọ̀, and ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má dájà sí wọn láàrin. Ẹ bá wa bẹ àwọn méjèèjì, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀. Tí àwa Yorùbá bá tún ti ń kọjú ìjà síra, ó dàbí ìgbà pé èdè àwọn ọ̀tá wa ti ń mú wa nìyẹn. Yorùbá nation la pè é, kí Yorùbá nation ó wá sáyé gẹ́gẹ́ bí a ṣe fẹ́. So a fẹ́ gba ẹ̀tọ́ wa ní kọ́lọ́run ó gbẹ̀tọ́ wa fún wa. Yorùbá nation, kí àwọn ọ̀gá MC Musiliu Oluomo kó cooperate pẹ̀lú ọ̀gá wa Olóyè Sunday Igboho, káwọn méjèèjì kan jọjọ fọwọ́sowọ́pọ̀. So gbogbo àwọn tá a jẹ́ ọmọ Yorùbá pátá àti sọ ìgbà ń lọ ni. So kò wá ní ìjìjà rárá. Yorùbá nation òun la pè é. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a fẹ́ jà láàrin alágbára. Níbi tí alágbára méjì bá ti jà, kókó ọbẹ̀ ò ní gbérí o, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ. A fẹ́ jà èyí tí a wà di pé èdè ó mú wa táwa Yorùbá tátùn máa ṣe kó para wa. So a ò fẹ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa pẹ̀tù. Ẹ̀yin tẹ́ bá jẹ́ bàbá, ẹ̀yin tẹ́ jẹ́ bí àwọn bàbá tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ bá wa pè wọ́n, kẹ́ ẹ bá wa rọ̀ wọ́n. Àwọn méjèèjì African jàfẹ́tọ̀ wa ni, ẹ̀tọ́ wa ni là ń jà fún lórílẹ̀-èdè tá a wà yìí. A fẹ́ jàfẹ́tọ̀ wa, a fẹ́ gba Yorùbá nation gẹ́gẹ́ bí ọ̀gá wa Chief Sunday Igboho ṣe sọ. So gẹ́gẹ́ bí àfikún ọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èyí tí ẹ tún wá fẹ́ máa mú bàbá wa Chief Sunday Igboho kọlu Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ má mú wọn kọlu Ọlọ́run. Ẹ má máa sọ yí pé Sunday Igboho ni ó gbà wá. Ọlọ́run ọba ni ó gbà wá. Chief Sunday Igboho jẹ́ onísábàbí. Ọlọ́run rán wọn sáyé gẹ́gẹ́ bó ṣe rán àwọn òjíṣẹ́ kan sáyé ń gbà yẹn. Wọ́n jẹ́ onísábàbí fún àwa Yorùbá. So ẹ jọ̀ọ́, Chief Sunday Igboho ń ṣe Ọlọ́run. Àwọn fúnra wọn mọ Ọlọ́run, wọ́n mọ Ọlọ́run kọjá ẹ̀yin tẹ́ ń sọ pé Sunday Igboho ni ó gbà wá. Wọ́n máa ń sọ ní gbogbo ìgbà, wọ́n ní Ọlọ́run ó ṣíwájú àwọn lọ, Ọlọ́run ó sì tó kẹ́yìn àwọn. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó sì dúró tì wọ́n. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, Chief Sunday Igboho òòṣà Ọlọ́run rán wọn gẹ́gẹ́ bí onísábàbí
fún àwa Yorùbá Ọlọ́run ò dẹ̀ ní fi kú pa wọn kò ní pa àwa náà gbogbo ọmọ tí wọ́n ń kó lọ sójú ogun Ọlọ́run ò ní jẹ́ kó kankan ó pẹ́ di ẹ ṣé o.